that fancy. Okay, fancy tailor. Only if you bag me, or don't you feel bag me or this way? Nobody have more fancy no more. So you go to my important to wash your hand. If I do me look, I shall show. If you do me, or do me, I shall show, you know. Okay. Or do me, let me share. Be share. Oh, we shall be. Or do me, I know. Or do me, I know. Okay. Okay. Akilo gbe yin ko ni di se aso eh eh ko si nigba yen ilu mi ni mo wa bo ni loyin aye to loyin wa se ti ye wa eh eh odo lotion pade odo loni eh o mi di meji okay so but mo wa wo bi nkan se lo mo la mo adoju ko die kan okay n ba fi gba ni eko lo e sa lo iko ṣugbọn gba ti mo n se tailor yen aye to loyin mo tin jiwere. It's my jewelry. So, what do you like? You don't feel Fuji or tea, the Fuji to get weary. Weary, you buy a good thing. Cost it to Jeff Fuji. Yes, put you one game in town. We answer that. Weary, like a conji, nearby. I did not see your duo. You tell somebody. 64, 65. 1964-65. She and Lumiak Baba keep your jury. Baba tell you, son, it's part of it. It's a tomato mill by. Anyway, you are near 70 at 70. 70? I'll be 70. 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 I'll be Eti wo 50. No lo money. Ta le fijo. Ko se ntimo fijo ju pe mo ra anu gba. No. Mo mo pe ninu awon dile. Yala dile baba tabi tiya. Awon kan le ma ri be sere. Ani mo ri anu gba. Ta ba ni ka tu. Olorun le ma sa anu fun enikan ko de sa anu fe. Follow me. O ti ye mi. Ti bo fe fayo mo ti fayo. Okay. Alaje. Fancy. Aye. Alamo. Ebere shan re kiko. Ele nji were. Yes. Were te nji ye. Elo do 1964. Okay. Eje mwa para bayi. Shi mwa konye ni were jiji ye. No, ko sento koni. On de korin le baba mi. On korin le ya mi. Because awe lo mi wani on boni indi le baba. Me o boni ni konpon. Okay. Ebon ti mo nini. Ebon ni. Ki se pe bambi koko ba te man jiwere kiri ba o le se man jiwere mo like orin music okay baba kan wa lu awon pe ni alabi abibu o man jiwere okay o ti dagba gan okay man tele mo tele bi odun meji o n ti dagba okay ngba ti mo tele bi odun meji yen o se hand over fun mi pe ki ma ko awon egbe wa jade ni. Okay, I want to share more. Hello, Shimo. I'm to run to Dagba. Then, I mean, one, I bring that. Chaluko, I bring a little combine. A people, a labby, and a desired group. So, if I were any call him, I'm a corny. Any? If I were any call him, I'm corny. When you tell a battle, I could see. Because only more? No. But to do better when you tell me about the Econodon, the Econodon. Oh, boy, join any. Then. Okay. George, no way, you know. Hello, no, we have a lot. What do you do? Who say you me? You tell me fire, dear, dear. But my head is big baffling. Okay. But I see, come on, my car, Kiri. Okay. But what she young, dada, with a mop or lemon, a barbarous is she. Ben. And so it on be with it one jiggery, sorry, yeah. Which you are then to one penny, you refugee. How much I look at to Lossy Bear? Okay. And jiggery, tone war, voice war. I'm a fin jiwere tan fin kowere awa la nko ja lo onile esile kun o eni to mi agunyan ko dide ko mi agunyan eni to labe se musulumi eje kasi lo un ka gbawe ka siyan saka ka le ralu jan na wo eje ka
makirun dede eje ka makirun dede kalera lu jana wo kalera lu jana wo eje pa Okay. I want to give it up for us. No, me. The bow lay to what did the refugee? Okay. But she was better, say Korean. See, Ojepe, yet she was, oh, she like I were. Oh, she more what carry pay. Only willing a war phone, that's the magic come when you're shy by way. Oh, yes. Come as back by song. Let my be June. Point a G, but into a conche, cowboy, yellow shake bell. Okay. Be my better, say Korean. Nigba to my urine, where pada si fuje bawo lo se sele ngba ti mo kon lu ati mo deko o ti ye be ti islam to je pe won o nla won o like orin abi nkan mo ba fe si nkan won bere si pe epo akara ben dauda from there alaji sikru and barista ko lo won forun ke mo okay awon na change it won si fuji awon eyan wa gba ti fuji yen gan yen ni gbogbo wari ta fi change iwere wa na si fuji Shama gba mi laye ka wa sumo wa si oto ko ani ma ba mi do ye ade me ga ani ogun da ko fancy aya la mu mi o boye gbo debe da ko awon to tokin ya to ba ba nri ba wa to ba mo title abo mi e alaji fancy aya la mu e me so mi pe wa barista ni won kokko change pattern template tele wa si fuje won lo kokko change ti ko si afi ko abi ayo ko nibo le iwa ngba e ti njo wa leko ba agigele iwa nibo ni barista wa o wa mushi mushi pan mushi se jina sa agige to o jina die o ko jide ko jupo nibo ni ko linti wa lebu ti meta e ko ni wo njo wa ore de ni won pelu alaji sikro ni barista okay ore ni alaji ko linti ati alaji sikro ni barista eyin ko se mo pe o ko wa limiti wa alaji sikro ni barista ati ko linti won jo wa nsoja Okay, ile wa lati ko ise telo. Ise telo. But telo yen ko ni mo nse leko. Mo mo, sugbon mi ta tin bo ni yen. So, emi nwo mo. Okay. Ore atore. Okay. Tori e mo se mu line ni temi loto. Si tori pe awon ti mu fuji yen wa to de tin ta. Okay. So lo je ki quality na lo se ni. Abi e kan wo pe everybody in le kan lo si de orin fuji straight. No, ore ni mo. Okay. Alaji ko ni ti na de so fun wa ninu nton niba ton wa nsoja. Alaji sikro ni barista lo wa bo npe. Ore mi ojo mi la fe gba 18 pounds kini kan yida. Je ma nko kini wa pada. O le don so fun pe ti soja ba mu wa. So but along the line, Alaji sikro ni barista tin lo o tin lo se fuji ti e. Okay. Later, Alaji ko ni ti na bere. Okay, won lo ba won. Be zora gbe to ba sajeru la ija jomo ko. Okay. I am a little bit of a ti won gbe igba orin fuje yi lai pada ti a le ri bi itoka se rere ti o le so pupo ni pa tan ke lori fuje alaje fanse aye alamu na ni mo gba lalejo lori eto lona yi ti mi ba se yi a fe je igba kokko te ma wa si de se radio wa ni ben ninu mi dun lati gba yi tori rawo ni asiwaju ni yi eni ta won yo nfe lati gbo nipa eni yen alaje oja para bayi ise orin fuje itan ta ma ngbo ni pe oju ogun ne se rogun ja nde repete ati pe ile aye fun ra ogun na ni ogun ya to sogun
ogun yato sogun oro te nso yi na e le so pe ko si adoju ko nbe ibi tolukalu ba wa lo ma mo pe sugbon yi to fi yato ni pe ise ori yen o je nkan to lagbara e ma so die fun mi n oni fin lorun lebe ba so dini se nkan ti awon taxi ba jila ro toko e ba ti ba taxi yen ba ti da bi o ba riro waju gbagbe teyan ogun yi to wu ko wa nbe a riro pe o ṣùgbọ́n ní ṣe orin fuji tẹyàn láàyò yìí pápá ẹ̀yìn tẹ gbé níbẹ̀rẹ̀ wọ́n máa ń sọ inú mi dùn láti fẹ́ gbọ́ lónìí ẹgbọ́n ń ṣe ogun ni. Ogun ni ìdí àti túmọ̀ tó fi jẹ́ ogun ni wípé ṣe rí ẹni tí ò bá lẹ́bùn orin kò lè kọrin àti pé iṣẹ́ ọgbọ́n àti ọpọlọ ni ayé ló da ayé ńsìn tí everybody kan lè ṣe nǹkan tóhùn ẹni tí ò bá ti lẹ́bùn orin nígbà yẹn kò lè kọrin ìyẹn ló jẹ́ kí n sọnú orin mi kan orin na god mo ní ìgbà tá a wá ń kọ fuji yẹn lọ́jọ́ sí nǹkan ọ̀hún lé díẹ̀ o àwọn àkàrà bá ńlá àwọn ogun bàǹbà àwọn àyájọ́ kan ọ̀hún tó lè bilé ńláwó la fi ń kọ fuji ní ìgbà yẹn tó o bá lè ṣàwó ńlá kó tún ṣe ìmúlẹ̀ ọ̀pọ̀ o lè kọ fuji ní ìgbà yẹn àwọn àgbà tó mọ̀ nípa ẹ̀wọ̀n ò pọ̀ lórí ilẹ̀ mọ́ ìyẹn ló fa sábàbí ẹ̀ táwọn ní fuji tó ga kò fi pọ̀ láyé ọjọ́ sí torí pé ni tí ó wẹ̀ mí okùn ajẹ́ni tó mọ̀ ọ̀hún wẹ̀ awo so ogun gidi ni o ogun gidi ni o torí pé tí èèyàn ò bá jẹ́ni tọ́lọ́hún nífẹ̀ẹ́ sí wọ́n á hì tí ẹ débi wípé wọ́n á bèrè ẹ lọ́wọ́ ara ẹ pé ṣé wọ́n ní lágbájá wọ́n á ní ṣe alhaji fancy ayé àlàmúṣẹ́ yìí ni ṣá ẹ wà ní mi ò ṣùọ́ o lè ojú ogun gidi ni o because ṣe rí láyé ijọ́ yẹn kò sí ọ bàbá àti ìyá kan tó lè ní kọ́ mu òun lọ ṣiṣẹ́ orin. Sá ibi tẹ́ ẹ bá dé yẹn sá ẹ jì mú mbẹ ẹ jẹ́ nǹkan ọmọ tí mò ń ta kí n má bàa jẹ kọ tó lè gùn. kò sí kọjá. àní bí ṣe bá ti lálùú báyìí ìjọ ló yẹ ká gbódò.
Tu veux pas y aller? Fancy, alors j'ai fancy, aïe, à la moue. Et nous allons bien, bah, tu as dit comme, as-tu tout l'eau, as-tu tout le palais? As-tu pu voir, alors j'ai aussi, aïe, ma chère, si on d'a le quoi, aïe, non, pas pour le goût ici, pas le gilet, je m'en fous. Mais le feel bad, tu le peux, aïe, à ton bambou, tout bali, là, y est-il, l'officier. A ti pe gbogbo oro ta won so tohun ti alaji wa so yin so mo so nigba ton jiwere okay leko yes won jiwere legba won jiwere nbadan won ji ni lorin ati ibadan tuwa yes gbogbo awon ton ta alaji wa so yin so yen o prove eko leko lori were lori were but I won't wa para so pe ori secret ayin de barista lo ti ji pada ohun lo da fuji sile lo wa de fuji so no matter wa ndan ko wa si ayin ton ndan ko barista ton won fi calling ti tele ni oh yes o se ko je awon ton ri legbe won tomo no daruko ko te para wa kan alaji fancy aya la mo adupe fa long ton ti wa alaji kini first album you know ejo ko mo de wa ni first album I just come on the wall. Oh, okay.